Mo mọ rírì rẹ o, mo mọ bó ṣe tó. Ọlọ́run tó pín òkun níyà, mo mọ rírì rẹ. Àjíǹde àti ìyè, a gbé ọ̀gá o, ọba gbogbo ẹ̀dá ènìyàn. Atórí aláìsùn ṣe ìrànlọ́wọ́ aláìlénìyàn. Òwẹ́rí ọmọ fín dákedáke, gbòǹgbò ńlá ìdílé Jésè. Ọlọ́run àwọn ọlọ́run, ọ̀pá kan wò kan yè. Ọba tó pọ̀ ní ipá àti agbára. Èmi ni nínú èbí ni òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ìgbàanì, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ọba tó fi gbogbo ilé ayé ṣe àpótí ìtìsẹ̀, tó jókòó lálèdè ọ̀run. Ọlọ́run tó pọ̀ tá ò mọ bó ṣe pọ̀ tó ní iye ìràwọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa. Ògbénu wúdí aṣọlá. Egigun nínú aláboyún. Ọlọ́run ìsádi wa. Ọlọ́run ìgbàlà wa. Àtìlẹ́yìn wa ní gbogbo ìgbà. Kábíyèsí Olódùmarè. Adúró fúnni nígbà tó ogun le. Aranilọ́wọ́ nígbà tí ò sí ìrànlọ́wọ́. Àtìlẹ́yìn nígbà tí ìtìjú fẹ́ dé sí ènìyàn. Ògo ni forúkọ rẹ Ọlọ́run ìṣẹ̀dá. Ayérayé gba ọpẹ́ wa o. Ọlọ́run tó wù nínú àánú rẹ̀ tó tún mú ká rí ọjọ́ 27 nínú oṣù kejìlá ọdún 2023. Kì máa ń ṣe nípa mímọ̀ ṣe tàbí ipá wa, kì í ṣe agbára wa, ṣùgbọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ ńlá, nítorí ìfẹ́ tó ní sí wa. Ògo ni forúkọ rẹ o Ọlọ́run ìṣẹ̀dá. Ayérayé tẹ́wọ́ gba ọpẹ́ wa. Orúkọ Jésù lónìí tẹ́wọ́ gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì wa. Ní gbogbo bí tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, àjíǹde àti ìyè lónìí ṣàánú fún wa lórúkọ Jésù. Gbọ́ ìwọ ìṣẹ̀dá tó ń gbọ́ mi lónìí, léyìí tó kù kọ́dún yìí ó parí. Orúkọ Jésù, ogun ò ní jà ọ́. Léyìí tó kù kọ́dún yìí ó parí, wàá rí ire gbámú. Léyìí tó kù kọ́dún yìí ó parí lórúkọ Jésù, ìbùkún á wá orí. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ìrìn ọ̀run á sẹ̀lé ọ lórí. Lórúkọ Jésù mo súre fún ọ. Ibi gbogbo tó o ti sun ẹkún rí lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ lónìí, òjò ayọ̀ rọ̀ fún ọ níbẹ̀. Lórúkọ Jésù mo súre fún ọ. Gbogbo bí táyé ti fi ọ ṣe yẹ̀yẹ́, orúkọ Jésù wá yin Ọlọ́run láyé rẹ níbẹ̀. Gbọ́ àṣẹ Olódùmarè lónìí. Lórúkọ Jésù, ibi tí ebi ẹnu ti pa ọ́, ó yá kọjá lọ síbẹ̀ kó o jẹ àjẹṣẹ́kù kó o sì fún orílẹ̀-èdè ńlá. Láti òní lọ kọ́dún yìí ó tó parí. Lórúkọ Jésù, gbogbo ire, gbogbo ògo, gbogbo ayọ̀, gbogbo ìṣerere, gbogbo ìbùkún, gbogbo iṣẹ́ ayọ̀ tó o ti nawọ́ sí ṣùgbọ́n tí ọwọ́ rẹ ò tó, ọ̀run sọ̀ ọ́ kalẹ̀ ó gbélé ọ lọ́wọ́ lónìí. Gbọ́ ohùn Ọlọ́run lẹ́nu mi lónìí. Lórúkọ Jésù, ibi tí ìyà ti jẹ ọ́, orúkọ Jésù lónìí lọ jọrọ̀ níbẹ̀. Gbọ́ àṣẹ Olódùmarè. Lórúkọ Jésù, ibi tí ayé ti yàn ọ́ jẹ, láti òní lọ kọjá lọ́bẹ̀ kó o lọ làlùyọ kó o lọ ṣe rere. Gbọ́ lórúkọ Jésù, títí ọdún yìí ó fi parí, ayọ̀ á máa ṣubú lu ayọ̀ nínú ayé rẹ, nínú ilé rẹ, lórí ọmọ, lórí ẹbí, lórí ará, lórí ọkọ, lórí aya, lórúkọ Jésù. Mo súre fún ọ o. Agogo ọ̀fọ̀ kò ní lù nílé rẹ lọ́dún yìí. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ayọ̀ la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. A ò ní gbúròó ìbànújẹ́. Bí o ti lé láti January tọwọ́ rẹ ò tó, ó yá gbà á lórúkọ Jésù. Ọlọ́run fi ta ọ lọ́rẹ ọdún lórúkọ Jésù. Láti òní lọ, gbogbo ibi tó ti ní ìjákulẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní lọ ṣe rere níbẹ̀. Ayé rẹ gba ìsọdọ̀tun. Ayé rẹ lu àlùyọ àìsàn. Bẹ́ẹ̀ lolúwa wí.
Jésù agbára wa. Àmín. Yóò dára fún wa o. Léètò kù kọ́dún yìí ó parí. Ẹ̀rí rere yóò tẹnu wa jáde lórúkọ Jésù. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ni olólùfẹ́ yín Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.